ẹ̀bá mi ti bí bísí láì kúlẹ̀ aláwọ̀ ogun. Ìyẹn làwa náà wá jogún lára wọn wà láì èyàn ò ṣe nǹkan kínú rẹ bí mi rí láyé. Wọ́n ó pọ̀ lọ́dọ̀ lọ́hùn sẹ́kẹ̀lẹ́ tẹ̀lé mi ni ó lè ṣe so nípa bẹ́ẹ̀ àdúrà ó mọ̀ gbà bẹ́ẹ̀ bá jẹ́ arántí kazeem. Mo sọ ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ nìkan níbi ìlú mo lórí ojú àwọn èèyàn tí èmi máa ń ṣàdúrà fún ẹni tí ò bá ti fẹ́ràn ẹ bí mi èmi náà fẹ́ sí bẹ́ẹ̀ bá ti fẹ́ràn sí kazeem àbí àwọn tó sun wọn tó ti dé ẹ̀yin náà ṣáàtì mọ̀ tàbí. Wọ́n ẹ̀sán bá rẹ́gbẹ́ bá ń dá wà lórí ọ̀gá àdúrà gbogbo ayé ọgbà ẹ̀ẹ́dín lọlẹ̀ pẹ́ láìláì nípàdé alágbèéká nípàdé abínú ẹ̀mí. Wọ́n ti wọ́n bẹ́ẹ̀ gbé àbójọ wọn gbogbo ọ̀nà kọ́nà tó bá bẹ́ẹ̀ gbà lọ́wọ́ ìgbé bá rà ẹ̀jẹ̀ lọ́mọ. Ẹkú tọ́jú mi. Bàbá bá kàdé bá a ti máa gbé yìí tó wọ̀ ẹ̀yìn ẹ̀jẹ̀ gbé yàn rárá ní yàgbẹ̀yìn. Orúkọ ayé ọdún ti dada o gbọdọ bọ o ọgbọdọ gẹgẹ lóbi ọgbọdọ gẹgẹ lóbi.